aleikum wa rahmatullahi wa barakatuh mo ki gbogbo eyan omo iya wa nu esi islam lokunrin lobirin lomode lagba akusi mi ni adua gbogbo wo gba gbogbo kibi ta rokunrin si bi ta rokunrin si ori o wa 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 wo la je kan so gbogbo awo obirin pata olohun je ka jere awon omo wa eyan okunrin na eyin o jere omo ani wa yin ti e ni wa wa na ti wo la ti to bi alquran lazi e ka ko ton de olohun ni na si wa won ni bo ba to fo senu na le wa patapata gbogbo bi kibi ti a wa wa olohun mo shalabu lori wa o aburu ba ja lotu to nja lo si ko ni sele seni ko kan wala ti to bi alquran la zola la hawla wala quwwata illa billah aliyya lazi ejo arabirin kan lo need imran wa eyin afa mi eyin shewu mi eyin sister mi eyin brother mi no islam arabirin kan lo need imran wa ejo yo de ka comment mo fe kan kaluko keep comment fun eje ka fi se fi sabili like keep comment fun arabirin na ni wi pe ohun ti fi oko ohun fun 17 years ngba to wa di 2017 awon notice pe nkan omokunrin o sise mo awon de ti bi mo meji tele so won lo olorun ro pe bi a jedi jedi ni awon ti lo agbo awon ti lo do awon afa awon lo gbugbu e kiri pe ko se ipa awon to wa pada lo hospital awon ni won operate omokunrin na pe ti won ba operate e to ti o ba wa ti sise mo oko owo olorun nikan ni irin ajo na ku si so won sha ni won operate omokunrin igba ti won operate omokunrin na to kini yen na the same thing na ni ko se na so arabirin lati 2017 yen lohun ti wa wa be to hun ni ti o si ajosepo laarin ohun ati oko ohun mo ohun o de fe yan le ohun o fe se zina kini ko hun o se o n bere lowo gbogbo awa brother ninu islam eyin sister ninu islam eyin afa eyin shehu pe kini ko hun o se ka advice ohun eyin afa wa na e ba wa fi idajo islam ke ba wa fi fun ni esi oro re ke ba wa fi keep comment kini ko se ko de fe se zina ko fe fa awon olohun ni fi awon omo ohun fe ki aje awon omo ohun ejo kini ko se I need advice yin ni adura gbogbo wo gba mu gba fun ladura fun gbogbo eyin okunrin pata aburo ni sele si yin o ani wa yin ti o ariziki fo kan bale te fi mo toju wa te fi mo se bi oko fun olohun mo se fun yin ola ti to bi alquran mo wa gba ladura fun gbogbo awo obirin na ani foju sukun omo ani wa won oko wa ti o ani wa won ti ola ti to bi ani foju sukun omo ola la haula wala quwwata illa billah lilaz ati ko lori topic awon se ida eleyi bo si pajawiri arabirin na need imoran wa ni kamo kobo lo je ka tete se eleyi assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.